babaláwo ló lè sọ nípa ifá, yóò jẹ́ ẹni tó mọ kíkì tó kọ́fá, bọ́yọ̀ mọ̀ rẹpẹtẹ àbọ̀mọ̀ díẹ̀díẹ̀. Ẹlòmíì lè mọ́ lè kì lógún kó lè kì lọ́gbọ̀n, kó jẹ́ pé ẹsẹ̀ méjì tó bá kọ́ kò ní kìkìkùkì kò sì ní kí èrú, ṣùgbọ́n ojúlówó ifá ní ọmọ kì jáde lẹ́nu, kò ní fìgbà kan bọ̀ kan, kò ní fodù kan kí ó dùn méè, kò sì ní kí fá àgbélẹ̀rọ. Tí ọ̀rọ̀ bá sì rújú tẹ́ ẹ bá dọ́dọ̀ ẹni tó jẹ́ babaláwo, ọ̀pẹ̀lẹ̀ ni ó gbé kalẹ̀ tàbí kókó ike ifá tí babaláwo fẹ́ pa òwe àbọ̀ fẹ́ fìdí ọ̀rọ̀ kan múlẹ̀, inú ẹsẹ̀ ifá ni ó ti yọ ọ̀rọ̀ tó fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, inú ẹsẹ̀ ifá ni ó ti mú òwe. Àbí tẹ́ ẹ bá ti ẹ̀ pa òwe létí babaláwo tó bá nífá tó jọmọ́ tó ti kọ́, yóò kì í wípé báyìí nìkan, gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí a bá sọ fún un pé àríṣe laríkà, àyọ̀ ní àríkà ní bàbá àrègún, adífáfógbè tí ó fàpò wà kọ́wòrì ọmọ ìyá ẹ̀ lọ́rùn, wọ́n ní gbogbo ọ̀wọ̀ ẹ̀yìn wùrì ń gbé ọ lápò sá lọ, ó ní ẹjú ẹ̀, ó ní kóun ó lè rí ègún ṣe ni. Ọ̀mìnlá Ifá jẹ́ kí n ríre gún oore ṣe èyí onínú gbèwẹ̀yìn. Bẹ́ẹ̀ sì ni Ifá lọ́mọ̀dí ayé, Ifá náà lọ́mọ̀dí ọ̀run, torí ọ̀rọ̀ Olódùmarè là ń pè ní Ifá. Wọ́n ní kò sẹ́ni ọmọdí òjò bí ò ṣe Ṣàngó, kò sẹ́ni tọ́mọ̀dí ilé mọ́lẹ̀ bí ò sẹ́ni abámúwọbẹ babaláwo ló lè mọ̀ bí Ifá ṣe rí. Bí Ifá bá ṣe rí àti tí Ifá sọ babaláwo ló lè mọ̀.